Bismillahir Rahmanir Rahim. Eleyi ni another episode related to prophet relations and dealings. Nibi ti ati ma sa boye wo bawo la nabi se bawo ni ase laye. Bere la tori awon yawo to fe, ona ologba to fe ni ko kan wa. Nibi ti ati ma dide loni, ona ni bawo lo se fe yawo elekejo. Ona ni juwairiyah to bintul harith al-khuzaiyah radiyallahu ta'ala anha. Arabi ni je nabi to ra ma saju jo won ni se. Ama lo nkara ra ko wa ninu awon ton ko leru ninu ogun badin mustalak. Gege ba se mo ogun. Many a quality. Never to open the war or water, or talk now a room, and they gave me shame. Arab and he follows him. I want to perform a rap on a catamp and a heart of the Bunokais as shamas. Never to move on Kadai Danta. Arab and he lay below the Bunakum, once I took along with me. When he signed agreement in Pelure, in for me by Islam was a taku, Toralan's on the Quran chapter 24, verse 33, Surah An-Nur. Allah wa alladhina yaktubuna alkitaba mimma malakat aymanukum fakatibuhum in alimtum fihim khayra. Oni gbogbo awon to wa ba yin ninu awon te ku leru, ta la won fe sign agreement pelu yin pe ke gbo ke tukun loro awon. E tu won le be, e gba be. Te ba ri pe ti tu won le mo ni da lu ko ni da boru. Arabe ni bagbera ododo se la ni Muhammad. Olorun si darabe ni daada de bi pe arima le lo awu pada sayin ni. Ma gege ba si mo pe to ba ko waju se nikan. Eyin o ko selomi bi ilu gangan in to ba je nikan o le ma je lomi parabere tin wole anabi ngura pe fo wallahi olohun ngura pelu oba to dawun pe parabere tin bo wa wallahi ko jeun awon ba to de oni re o se nla o ma saju jo ni mi iku lo meja kaku daku ma wa bo ko ran me lowo ko ba nfe nuku ko lowo mi ko to wa bo agreement na fun mi o si tukun lorun mi gbogbo gbolohun yi lo je anabi pe ah ah ẹni abi eléyìí ni kọ máa jẹ́ kọ́lánlá fún gbogbo wọn tó tóbi tó ẹkú gbogbo àwọn tó bá wá tóbi lẹ́gbẹ̀ẹ́gbẹ́ rẹ àfikọ́ tẹ̀wọ́n mẹ́lẹ̀kọ sọ̀wọ́n kalẹ̀ lẹ̀ lérò pé òun yóò jẹ́ kí iye tìtì tóbi gbogbo orí yìí náà bọ̀sẹ̀ òkú pọ̀ tó àbùkù ní ọgbà yẹn. Anabi wa ni kí lóòrè pé mo tún lè ṣe tótó lóore ju èyí tó wá béèrè lọ lọ́wọ́ mi fún ọ. Ó lóun ọmọ ìrìnsẹ́ ńlá tó bá rí èyí tó lóore ju tó ń sọ yìí lọ. Anabi ni tí n bá túkọ̀ lọ́rùn rẹ̀ ń kọ́ tí mo bá sanwó náà tí mo sì fi ọ. Tarigba lẹ́ẹ̀kan náà ó ní mo gba ẹ̀yà rasulà wa. Fífẹ́ tá anabi fi arábìnrin yìí ó da iyì àtàpẹ́lẹ́ padà sínú ọkàn rẹ̀ torí tí ń wo rẹ̀ wíwó ìbànújẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun tóun jọmọ ọba lòun padà wá bára wọn ní kú ẹrú. Eléyìí ni gbogbo àwọn sọ̀hábà tí wọ́n pín àwọn ẹrú yòókù nínú ọ̀ràn arábìnrin yìí máa wọ́. Kálukú bá wò pé a kò sí tọ́jọ́ kò bá làákà ìmú kò bẹ́ẹ̀ kọ́ wọn. Ká na oúnjẹ ńlá ọ̀gá wa àná Mahama fún ó sì wà lákàtà wa gẹ́gẹ́ bí ẹrú. Kálukú bá bẹ̀rẹ̀ sí ní tú ọkùn lọ́wọ́ àwọn ẹrú tẹ̀mẹ̀ lọ́dọ̀ wọn. Eléyìí àlùbáríkà ti ti arábìnrin yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a gbà sí láàmú wọn lé ní ọgọ́rùn-ún. Léyìí tí ìyàlá Aisha gẹ́gẹ́ fi ń sọ pé àwọn ọmọbìnrin kan tó lálùbáríkà láyé tó dàbí ju ìrìyà yìí orogún ní sọyún ni o. Tí kálukú wa náà fi ti bí ìlọ lèé ma èbí tá nàbí fífẹ́ àwọn àtọ́fẹ́ nínú àwọn àyàwó ní tó fífẹ́ arábìnrin yìí ọ̀fẹ́ nítorí àti fi da iye padà sáré ní iye tábùkù ti yí la òyìn wà ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ láti tán fi sòṣèlú pé bá a bá tú eléyìí lẹ̀ ẹni abì nínú ìjọ wọn ọ̀pọ̀ èèyàn ni ó wà lálùbáríkà bẹ́ẹ̀ náà tí wọ́n tún fa gbà sílámù ẹ wá wòye àwọn tán gbà sílámù látara rẹ̀ eléyìí náà ni kí kálukú náà dì mọ́ ara àwọn ìdí tó fi ṣe ń tó ṣe rèé kí ṣe ara ara tó bẹ̀rẹ̀ wọn ní tìka allahumma salli ala muhammadin wa ala alihi wa sallim wasalamu alaikum.